yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ ọkọ yọké yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́sọ̀ kọ́lẹ̀ ọkọ yọké. ọmọ Yorùbá eléyìí loud kí tiẹ̀ tó sọ̀ kankan ẹja kọ́kọ́ ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá Akíntóyè àti Sunday Igboho. gbòòsà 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 gbòòsà. Ó tó àbí ó tàn? Bàbá Tinubu ó tó àbí ó tàn? Ó tó àbí ó tàn? Kábíyèsí Elédùmarè ká wí fọ́mọ ẹni ká gbọ́. Ìgbọràn sọ̀jù ẹbọ lọ. Bàbá Tinubu á sọ fún yín ẹ̀gbọ́n ni. Ẹ wò ó, àsìkò ìgbéraga mu wà báyìí. Bẹ́ẹ̀ ni àsìkò tí mo fẹ́ léfò mu wà báyìí. Torí pé kí ni? Bíyàn bá ju ni lọ, èèyàn máa fi wọ́n yàn ni. Àwọn sọ fún yín is not by political position. Who you are connected with really matters. Mo sọ bẹ́ẹ̀ èèyàn wa, mo ní bàbá Akíntóyè máa kó wa délẹ̀ lérí eré rẹ̀ pé ẹ̀yin tẹ́tí ń fojú olè tàbí ó dálẹ̀ tẹ́tí fi ń wo àwọn bàbá wa ẹ wá bí kẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kábíyèsí Elédùmarè ìwọ tó ti wò bàbá Akíntóyè bóyá wọn onírọ́ ni wọ́n ní o, bóyá wọ́n parọ́ mọ́ wa ní o, bóyá bákan ní o, súnmọ́ bíbà ẹ̀ kó wá gbọ́ ròyìn. Kódà bàbá Tinubu gan iná ti dáhùn lára wọn. Kí lẹ̀ ń sọ yìí? You think is a joke? Bàbá Akíntóyè gan ti fún bàbá Tinubu wòtòwòtò. Èmi mo sọ bẹ́ẹ̀. Màá fi ní ìsìn ẹ̀rọ yìí bí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá Akíntóyè àti àwọn bàbá wa tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà látòrí bàbá wa olóyè Sunday Igboho, bàbá wa emeritus merited intelligent distinguished loyal royal humble reliable dependable invaluable distinguished professor Adébánjí Akíntóyè, bàbá wa commander general field marshal generalissimo Awole Olúdúwà Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà alongside bàbá wa Gani Alágbàlá tí wọ́n jẹ́ national president fún gbogbo ìfẹ́ lódù gbogbo ọmọ Yorùbá káàfàtà ní gbogbo ayé, ní gbogbo orílẹ̀-èdè ayé, àti ìyá wa ìyá dáadáa, ìyá tó lọ́wọ́ ajẹ́ kó pẹ́ fún wa, ìyá tó jẹ́ pé wọn kì í ro nǹkan míì ju bí olóyè ṣe máa ṣàṣeyọrí àti bí ilẹ̀ Yorùbá ṣe máa dúró lọ. Ìyá mi Kentos wà láyé ìjà sásán lára àwọn ìròyìn ayọ̀ ẹ̀ náà rèé. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi Àkànbí Yágbóyájú Lamid ọkùnrin bàbá mi Professor Banji Akíntóyè ní ọkùnrin púpọ̀. Bẹ́ẹ̀ ni you really prove it. Àti ìyá wa ẹni tó jẹ́ number 2 Yorùbá world media káàkiri gbogbo ayé, ìyá wa Àṣàkẹ́ Àṣàtìṣe. Níta máa ń sọ nìyẹn, small body big engine. Kí ọkọ lọ tóbi wèrè kan ọlọ́fin ṣe o. N tó bá wà níbí báyìí. Now mo tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi Obert àyànfẹ́ Olódùmarè, bàbá mi Olúṣọlá Prince Obert. Mo kí bàbá mi, mo kí yín sílé, mo kí ìyàwó Queen Ara, mo kí bàbá wa Fatai Ògúngbèdó, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri wọn kíra mi, mi gbọ́dọ̀ gbọ́ra mi, mo kíra mi, mo kí Èdára, mo kí Redike, mo kí Bàbá Èkìtì, mo kí Ọmọlúkà, mo kí Igbá, mo káàwó, mo kí Bìyẹmí, mo kí everybody, mo kí gbogbo àwa frontline media. Wàhálà wa ò já sásán. This approves. Ọmọ Yorùbá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ kan evidence kan, ọ̀rọ̀ kan evidence kan. Bàbá Akíntóyè have shake the world. Bẹ́ẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yẹ̀ máa rí sí. In the history of man, Bàbá Akíntóyè ti ṣe kankan nísinsìnyí tó jẹ́ wípé any moment from now gan Guinness Book of Record ó máa gbé síta. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ máa wò wọ́n. Bàbá Tinubu gan ti collect. Mo sọ fún yín, mo ní àwọn parliament UK wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní
ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́ ẹ flashback mo sọ fún yín mo ní kẹsítámà sọ wípé in the history of man kò tí sẹ́ni tó kọ repetition tó strong tó yìí tẹ́ bá rántí pé mo sọ pépà tó ti gbé ìyẹn kan tí mo fẹ́ sọ yìí pé in the history of man kò tí sẹ́ni tó kọ diplomatic letter like petition bí eléyìí in the history of man kóyìnbó tó sọ orúkọ bẹ́ẹ̀ síta kẹ́ mọ̀ pé ẹni tó kàn kọ́ yẹn tẹ́ bá ń gbọ́ ọgbọ́n bàbá wa nìyẹn Professor Banji Akintoye ẹ rí i pé lẹ́yìn tọ̀kọ̀ lẹ́tà yẹn Nigeria High Commission Nigeria sáré gbé jáde àwọn ọmọ ẹrú Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri wọ́n ń gbóòrè wọ́n ṣe gbá because wọ́n fẹ́ lo diplomacy wọ́n fẹ́ jẹ́ ká fìbínú sọ nǹkan tó wà ní lẹ́tà yẹn jáde ṣùgbọ́n àwa ti gbọ́n mọ́ wọn lọ́wọ́ tipẹ́tipẹ́ tẹ́ bá rántí mo sọ́ngbà kan mo náà bàbá wa sọ pé àwọn ò ní announce iṣẹ́ mọ́ success làwọn máa announce bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nǹkan mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín fídíò mẹ́ta ni mo kó wa màá dé kọ́lọ́run á tì mí lẹ́yìn láti play gbogbo ẹ̀ láti analyze ẹ̀ mo kàn ń sọ gbogbo ọ̀rọ̀ yìí táwọn ọmọ Yorùbá tí wọ́n ti rò pé Yorùbá ò níbì kankan lọ tí wọ́n ti rò pé bàbá Akintoye ò lágbára kankan tí wọ́n ti rò pé olóyè Sunday Igboho kan sún wọn jí ni ẹni kan súnmọ́ bí mọye Fúlàní tí wọ́n ti restrict ní visa mo sọ fún yín mo ní àwọn documentation táwọn bàbá yìí ṣe ó máa dé stage kan gbogbo olóṣèlú ò ní lè jáde ní Nàìjíríà mọ́ let's watch and see Yorùbá gbọ́n káwọn ọmọ Yorùbá Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye òun lè ṣe pé Yorùbá kì í sábà ja ogun àdá ìbọn Ọlọ́run fún àwa Yorùbá ní kínní bàbá wa Professor Banji Akintoye ọ̀dẹ̀ ti prove ẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí bàbá Tinubu àti gbogbo presidency tí wọ́n wá bá wọn lẹ́kọ̀ọ́ ṣe mọ̀ pé àwọn terrorist tí wọ́n jí tó pé wọn ní Fúlàní herdsmen àwọn leaders wọn nìkan ló ń target tẹ́lẹ̀ ní àwọn American target tí wọ́n ní wọ́n fẹ́ wọ́n lù wọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti refuse visa Tinubu àti gbogbo presidency this is the evidence gbogbo yín náà lè ti rí evidence yẹn ṣe rí màá kà síta fún yín onílé tí wàá gbọ́ nǹkan kan o kí lẹ rí Sahara Reporters tí gbọ́ nǹkan kan o chíchí nílé rẹ̀ wọ́n ní presidency deny ending 5 years visas for America as US tighten travel visa for Nigerians bí Nigeria nígbà tí US tight security wọn àwọn Nigeria náà fẹ́ máa ṣe bí nǹkan ọ̀nà fẹ́ tight bí pa àwọn náà fẹ́ máa revise gbogbo presidency la gbọ́ tàrí lórí pépà pé wọ́n ṣe kí ni wọ́n deny wọn ní visa kábíyèsí nínú ààrẹ kò ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ wọn tí rí pé CJ Musa ló kọ́ fò jáde ní ìgbà kan tó apply visa fún Canada ìgbà tí wọ́n fún ní Canada ló wà lọ lo visa ẹ̀ ti Russia ó bá lọ ra ticket tó bá lọ sí Russia ó máa dé stage kan gbogbo ẹ̀yọ́ ló ṣe ìwọ kò bá jẹ́ pé ordinary local government chairman ló ṣe tó bá tí níwọ̀n bá dábàá ti gbalẹ̀ Yorùbá àwọn bàbá bàbá yìí tó pẹ́ ọ̀pọ̀ àbá yìí tó diplomatic nìyẹn débi wípé ìkọ̀kọ́ ní Ìgbò tẹ̀ nílé bọ́tà Nàìjíríà bẹ́ẹ̀ ẹgbẹ́ ilé ìwò bẹ̀rẹ̀ ẹ fi ọmọ Yorùbá lè jẹ́ ká máa lọ ẹ̀yà ayé náà ní lọ ìyẹn nìkan kọ́ tí wọ́n eré physical evidence tẹ̀ lélẹ̀ máa pílẹ̀ tí bájọ́ máa gbọ́ ní kábíyèsí Elédùmarè yẹ̀yẹ́ Yorùbá lẹ́ fi ń ṣeré báyìí mọ̀ pé tí Yorùbá ọba yìí ti fẹ́ jà wọ́n á dákẹ́ wọ́n á máa wò ṣùgbọ́n the moment tí Yorùbá bá bẹ̀rẹ̀ sí ní jà apá anybody ò ní ká Yorùbá torí pé kí ni Yorùbá máa tẹ̀fẹ̀ nu wọn tí wọ́n bá yìí ti tẹ̀fẹ̀ nu wọn ní stop now kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò ìfún yín ẹ má gbàgbé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtirẹ́ni tó fẹ́ gba studio fún wa so à ń ráàyè ìjẹ́ lọ́wọ́ báyìí
a need àwọn equipment àti rẹ́ni dí àyè studio fún wa ìyẹn ibi tá a fẹ́ lò fún studio ó wá kó àwọn irinṣẹ́ tá a fẹ́ rà síbẹ̀. Mo fàsìkò yìí ibi tí bàbá mi yóò ní bínú tí bá dárúkọ wọn báyìí ẹ má jẹ́ kí wọ́n kọ́ lọ gbàṣẹ náà ó dẹ̀ dùn mí ṣá pé mi ìbéèrè tó wá sórí fúgàmù ẹ jẹ́ ń dákẹ́ màá bí wọ́n torí mi fẹ́ nǹkan tí màá ṣe tí màá fi ṣẹ̀wọ̀n because wọ́n jẹ́ nìkan tó yẹ pé tó bá ṣoore wọn fẹ́ wù bẹ̀ kódà tó bá ṣoore fọwọ́ tún wọn ní jẹ́ kí ọwọ́ sí náà wọ́n ti bá mi san owó ibẹ̀ yẹn sìn ẹ mọ̀ pé ìlú tí mo wà báyìí oṣooṣù là ń sanwó lé kí n ya tètè yára rí tí mo fẹ́ rà kí n kó lọ bẹ̀ studio kí lọ bẹ̀rẹ̀ kí lọ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ irinṣẹ́ ló kú báyìí tá à ń wá báyìí mo mọ̀ pé Ọlọ́run tó ṣe ìyẹn á ṣe 8 to 9 10 million tí mò ń wá yìí náà ó gbó ti jẹ́ tọ́lọ́run. now kó tó di pé a bọ́ sí ìpele kejì kí tó bẹ̀rẹ̀ sí ní play fídíò ẹ jẹ́ àsáré díẹ̀ ká ìpolówó ọjà. bitter tea ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú ìyẹn kidney stone yóò mẹ́ẹ̀tì ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín òun kan náà ló ṣiṣẹ́ fún liver ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a sì tún máa ṣiṣẹ́ fún ààtì ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa láàólà bitter tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga ìyẹn high blood pressure bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni láàólà abá bitter tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́ láàólà bitter tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi láàólà bitter tea rà àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí ẹ mẹ́sẹ̀gì wọn lórí àwọn whatsapp numbers yìí +44742452737 àbí àwọn Nigeria numbers yìí 08033194355 tàbí 08026265000 kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ láàólà bitter tea gbẹlura kò rí yàtọ̀ bẹ̀. ẹ káàbọ̀ padà yìí ènìyàn wa láàólà bitter tea òun lẹ nọ́mbà wọn lẹ ti rí yẹn ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré tó fẹ́ kó gùn ju bó ṣe wà lọ láàrin some days tí ó pẹ́ rárá tí wàá dẹ̀ tó bá ti dé sáìsì tó fẹ́ wàá stop ẹ̀ òní tóbi jù bẹ́ẹ̀ lọ mọ́ ìbẹ̀ ní kí wọ́n máa wà náà nìyẹn naturally with natural herbs àgbo ìwọ tó bá ní kidney problem tó ní liver problem prostate cancer arthritis ulcer aromatism asthma gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ ulcer tẹ bá ní ẹ má bu ẹnu fruit of the womb anything tẹ mọ̀ pé àgbo lè wò ẹ pé láàólà bitter tea mo ti rí ẹni tá mo fi Ọlọ́run búra fún yín àti rẹ tó ní kídìní ìlú ìlú tó yẹ kí bàbá ìlú tọ́jú ẹ̀ ẹnìkan náà wà wọ́n ti condemn kídìní ẹ̀ pé òun máa ti transplant ni kódà ó ti ń mówó tó máa fi gbàgbó rẹ̀ wọlé sí UK láti wá di nídìí kídìní fún owó tíkẹ́ẹ̀tì ló ní wọ́n wá pẹ̀lú processing ni wọ́n fi rí péjì ni mo fi Ọlọ́run alààyè búra fún yín kódà gbọ̀ngbà tó mú nọ́mbà bàbá láàólà bitter tea gan wọ́n sọ fún mi lẹ́yìn ìgbà tó ra ògùn yẹn tán tó wà lò mo fi Ọlọ́run búra fún yín wọ́n ṣe ọ́díò làbí 8 to 10 minutes wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn èmi náà padà gbọ́ ọ́díò yẹn a lot of people bẹ́ẹ̀ mo lè fọwọ́ mi sọ̀yà fún láàólà bitter tea bẹ́ẹ̀ ni kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tẹ́ mọ̀ náà wọ́n ti jàǹfààní ẹ̀ tọ́lẹ̀ confam bá ń bẹ̀ ni it's not for satisfying sexual urge only nǹkan tó iṣẹ́ fún ló pọ̀ fún ẹlòmíà nù nílò tó sperm count kiri kan kìnìún gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ Yorùbá pọ̀ ewé àtegbò ń bẹ fa ewé àtegbò ń bẹ ńlẹ̀ Yorùbá égbègbè tí ègbè ọmọ Yorùbá ṣe wá láwọn àtọ̀sí kìnní kan ìyẹn ìṣàmù tọmọ Yorùbá ní. Now back to issue mo ní mo máa bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò yẹn fún yín báyìí so fẹ́ èèyàn wa ẹsọ fẹ́ tọ́lọ́mbà bùkún fún tẹfẹ́ support wa lórí studio project wa 02141687040 02141687040 GTB William tí lọ́wọ́ tó ìzàmì máa rí lórí ẹ̀ fẹ́ ìjọba fẹ́ send receipt tàbí fẹ́ gbùkún lórí ọjà fún wa or anything kẹ́kọ̀ọ́ wá sórí +229 5774
7970 +229 5774 7970 nọ́mbà yẹn nìyẹn. So now ẹ jẹ́ ká bọ́ sí ká lọ wo àwọn fídíò yẹn. Nínú fídíò mẹ́ta yẹn ẹ jẹ́ kọ́kọ́ fẹyọ kan wọ̀nyí. Ṣé ó jẹ́ kí n fi hàn yín ní àbí kí tiẹ̀ pílẹ̀ kẹ́gbọ́ torí copyright? Irú àwọn èèyàn wa máa ń fọ́nì gan. Tẹ bá rí fídíò wọn tó dáa tẹ fẹ́ lò, before you know báyìí wọ́n á ṣáyàn ní copyright yín. Bóyá kí n yọ voice ẹ̀ kí n fi ṣe fídíò bóyá ẹ wò. Naija, where are we going? Where are we going? Where are we going? UAE has introduced stricter visa restrictions for Nigeria, and it has banned transit visa applications. Canada, on the other hand, has increased proof of funds to 17 million naira for express entry applicants. Yesterday was US. Today is UAE and Canada. Where are we going, Nigeria? China ti gbogbo fídíò yẹn. Ẹ ti rí fídíò yẹn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Kò ṣètùjú ńlá nìyẹn. Can you imagine? Lórí Nàìjíríà nìkan, ìsìn ni bàbá ìwà ń sọ pé Nàìjíríà where are we going kìnìkan kìnìkan. Ṣé a ò sọ fún yín pẹ̀lú yẹn wọ́ọ̀kì mọ́ ni? We told everybody. Gbogbo yín la sọ fún pẹ̀lú yẹn ti tán. Kò sí kankan ìlú yẹn mọ́. Kò sí kankan nílùú yẹn mọ́. A sọ fún yín náà. Ṣùgbọ́n òkú lọ́la ń pa. Nígbà tá à ń sọ ẹ̀yin mú ẹ̀ ń takò wá ẹ sọ wá dọ̀tá yín. Nǹkan tẹ́yìn ò dẹ̀ rí àwa ti rí. Ohun tẹ́yìn iṣẹ́ rí nísìn àwa ti rí tipẹ́tipẹ́. Ẹ wá dúró tó ti kékeré tiẹ̀ lélẹ̀. Tó bá dàbí rọ ẹ lọ sí list of countries that Nigerians are restricted. Ó yapa. Pàápàá jùlọ kíní tí bàbá wa tún wá kọ yìí diplomatic kíní tí wọ́n kọ yìí kódà the best thing tó lè pay Nigerian government ni pé kó fi Yorùbá lẹ̀ ká máa lọ. Àìjẹ́ bẹ́ẹ̀ we all stay here together. Yes. Torí ẹ̀yin gan nílé jáde sínú ayé mọ́. Yes. Wọ́n máa kọ lẹ́tà orí gbogbo yín á yí. Gbogbo tẹ́tí jí tó wà lọ́hùn gbogbo ẹ̀ pátápátá tẹ́bà ṣọ́ra á gbé sọ́hùn. Ẹ wá padà sí square one. Kí ló ṣe yín? Ìwé ilé ìyá màá fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ mà ní. Kó tó di pé mo wá play another video fún yín. Ọmọ Yorùbá gbogbo alamọ ìmọ́lẹ̀ Yorùbá Táíwò Thomas. Lágbára Ọlọ́run ẹrù tá yóò dì kẹrù tí àfẹ́ ayé ò máa ní dìrú wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìròyìn kan ta sí mi létí pé Táíwò Thomas fẹ́ pokùnso. Gbogbo alamọ ìmọ́lẹ̀ Yorùbá. Bọ́dà wa Àkàndá wọ́n máa ń ṣe program tó wà náà mídíà má bínú tí wọ́n ríran. Bí mo ṣe lè sọ ní ẹ̀ tẹ́ máa fi understand. Ẹ jọ̀ọ́ má bínú tó lọ lọ́hùn. I never mean to bully him. I never mean to insult him. I never mean to harass him. I never mean to take him for granted. Other than letting you people know what I'm talking about. Àkàndá. Àwọn èèyàn kan lọ pè mí. Masbi, kí ló ṣẹlẹ̀? Ìdílé wa pé ní Àbáṣàsì. Táíwò Thomas máa ti fẹ́ pokùnso. Kí tètè pé ó kí n pè pé ó update kankan ṣèṣìn. Ó pọ̀ sórí status ẹ̀. Ayé ti sú òun. Goodbye everybody. Àwọn kan bẹ́ẹ̀ ṣá. Mo sáré pè. Bọ́dà mi kí ló ṣẹlẹ̀? Bóyá wọ́n ń sokùn lọ́wọ́ ni o. Bóyá wọ́n ti ré kinní yẹn. Wọ́n ṣà ń sùn. Bí tó fi ń sọ̀rọ̀ ẹ pé èèyàn ń sọ̀rọ̀ with force. Mo ṣàṣàyè counsel wọn, mo bá wọn sọ̀rọ̀, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá gbà láti bá mi sọ̀rọ̀. Wọ́n ní kí n wò ó. Pẹ̀lú condition àwọn kò sí ẹ̀ táwọn lè ṣe. Kò sí ẹ̀ tó máa gbà wọ́n síṣẹ́. Pàápàá jùlọ ìsí táwọn tó wá ń ṣe Yorùbá nation. Kí n wò ó nísìnyí. Òun ò ríṣẹ́ ọ̀kan ṣe. Òun tú owó kan jọ. Wọ́n náwọn dá 300,000 naira sọ́wọ́. Àwọn dẹ̀ rí bísínẹ́sì kan. Ìyẹn bísínẹ́sì àwọn disable equipment bíi blaze tó máa fi kọṣẹ́. Ṣé ẹ mọ̀ pé àwọn tó bá já kọ̀dà bẹ́ẹ̀ yẹn nǹkan tó máa fi kọṣẹ́ ní blaze base plate kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àwọn nǹkan táwọn àkọ̀dá máa ń lò
bí ọ̀pá nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ máa ṣe business yẹn, wọ́n wá lọ yá 450,000 mọ́ owó yẹn láti fi torí student ni wọ́n wà university báyìí báyìí, wọ́n fẹ́ lọ ra àwọn kinní yẹn kọ́ dẹ̀ máa kó lọ sí kọ́ máa tà kọ́ máa fi pawọ́ dà instead of tí wọ́n fi máa lọ ṣe fine bara. Gbogbo wa la mọ̀ pé àwa ọmọ Yorùbá ò fẹ́ ṣàgbé, I believe in ká hustle. Now wọ́n wá kó 750,000 fẹ́nìkan, ẹ lè believe pẹ̀lú condition brother Taiwo, wọ́n tún gbowó yẹn lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ gbà wọ́n, ẹni tó gba owó yẹn gbà ó dẹ̀ sá lọ, wọn lè rí mọ́. Lẹ́yìn tó fẹ́ bá wọn rà níbi tí wọ́n ti máa ń rà ní O6, káwọn náà lè wà máa tún tà ní school. Lára àwọn tó pàdé nìyẹn, lára àwọn tí wọ́n pàdé nígbà tó wọnú movement yìí náà ni, but ẹni yẹn ń ṣe ní táwa tiẹ̀ mọ̀, èyí gómìnà ìgbórúkọ yẹn rí, kò ṣe tó popular, ṣùgbọ́n àwọn tọ́jọ́ wà nínú gúrùpù ni wọ́n ní kó máa wọ̀rí àrárá tí wọ́n lè jọ fojú ríra face to face. Ẹni ẹ̀ dẹ̀ gbowó lọ, àwọn dẹ̀ sá lọ. Nísìnyí báyìí, àwọn tó yá wọn ní 450,000, wọ́n ti múlẹ̀ sí wọn, wọ́n ti harass sí wọn, wọ́n ti sọ̀rọ̀ kò, wọ́n ti sọ débi pé tí bọ̀bọ́ yẹn fi rò pé òun fẹ́ lọ pokùnso, ó yẹ kẹ́ mọ̀ pé kò sí nǹkan kékeré. Mo wá gbà ká nọ́mbà wọn, mo ní brọ́dà mi, ẹ mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ mi, nǹkan tèmi náà bá ní màá fún yín. Mo wá fẹ́ pé account number wọn nísìnyí, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé a bẹ̀ yín, ení tere, èjì tere, sí nǹkan tẹ́ fún wọn tó kéré, nothing is small, sí nǹkan tó kéré. At least mo mọ̀ pé èèyàn kan ṣoṣo ní Yorùbá nation tó lè fún wọn ní owó ìwà tá a bá pariwo síta. Now account number brother Taiwo Thomas 1433150710 1433150710. Ṣé ẹ gbọ́? 1433315710. Taiwo Paul Thomas lè máa rí lórí ẹ̀. Access Bank ni. Ẹ̀yin tẹ́ bá ti bá mi jù kọ́kọ́ sí wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi send stickers, kẹ́ send receipt sí mi tàbí kẹ́ message mi so that màá lè sọ fún wọn pé owó ti wọlé o. Ṣé mọ̀ pé àkàndá ni wọ́n, so àwa náà la lè prove receipt fún wọn tó nígbàgbọ́ nu wa. Now àkáǹtì wo lè fi sílẹ̀ kò ní sí àkáǹtì mi o, àkáǹtì brother Ìmọ́lẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Ìmọ́lẹ̀ Yorùbá TV, ẹ ká rọ̀gbà yí wọn ká. Gbogbo àtàwọn tá à ń ṣe Yorùbá nation, we are one big family. Lágbára Ọlọ́run, èṣù ò ní yá wa, a ní fi irú ẹ̀ san fúnra wa. Bẹ́ẹ̀ ni, torí pé tí tó bá lọ pokùnso nísìnyí tó para wọn, tó bá dán wọn tó bá lọ máa jẹ̀yà, ó jẹ̀yà láyé tó bẹ̀rẹ̀ jẹ̀yà lọ́run, òtítọ́ tó make sense. And again, mo mọ̀ pé tí a bá pariwo, mo mọ̀ kí tá bá pariwo kíní yìí, a máa ráwọn tọ́lọ́run máa fọwọ́ tọ́ tó máa fún wọn ló bóyá fún pé ò tiẹ̀ wá fẹ́ tọrọ bárà yẹn gba 5 million gba, ó possible nílẹ̀ Yorùbá yìí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tún máa bá wa dá sọ́rọ̀ òmìnira, kò dẹ̀ síbi tá à ń lọ tí wọ́n ń tẹ̀lé wa, kò sí nǹkan tá à ń ṣe tí wọ́n kì í ṣe. A fẹ́ ṣe rally lẹ́ máa rí àwọn ló máa síwájú, àwọn ló máa lead àwọn àkàndá. Do you see? Lọ sí anywhere tá a bá ń lọ. So mo believe pé ẹ̀yin ìyá àti bàbá wa ẹ lè fún wọn support. Ìyẹn that is that about that. Now ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ nọ́mbà wọn, contact mi, màá share nọ́mbà wọn fún yín, mi fẹ́ gbé sórí screen for security reasons. So now ọmọ Yorùbá ó mà ṣe o, ẹ jẹ́ play video yìí náà kó tó di pé màá sọ̀rọ̀. Kí n tó play video yìí, ẹ jẹ́ sáré dé ẹ̀ka ìpolówó ọjà. Olúsadé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀ olóyè máyégún aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná àjẹrin táwọn ìyàmí bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè máyégún aníkúlápó ó sùn òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ
láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tètè gbéra ńlẹ̀ kó dìde. Kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn, abániyẹ̀ràwọ̀ ẹni wò, abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́, a kìí borí olóńgbò ní mògún, ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́. Ẹ káàbọ̀ padà ènìyàn wa, nọ́mbà bàbá Máyégún nìyẹn, nọ́mbà bàbá Máyégún nìyẹn. Bóyá ẹ fẹ́ gbàwé ìgbélù, ẹ fẹ́ ṣoògùn tajà, ẹ fẹ́ ṣe awọ́rò, ẹ fẹ́ ṣe afàrò, ẹ fẹ́ dira kẹ dúró kẹ pé bí ọmọkùnrin, ẹ fẹ́ tẹ̀fá, ẹ fẹ́ fìdẹ́gbẹ́ múlẹ̀, kẹ fẹ́ rúbọ, kẹ fẹ́ ṣètùtù, ẹ fẹ́ ṣèwádìí kankan, ẹ pé bàbá Máyégún, wọ́n gbọ́ fábẹ́ níwẹ̀jú, ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n. That is not about that. Ọmọ Yorùbá, mo gbọ́ àwọn voice note kan, mi ìfẹ́ dárúkọ wọn because ẹni ẹ̀kọ́ ni wọ́n, ẹni tí ibi tí mo kéré tí mi ṣègbòho tí mi tiẹ̀ mọ̀ bóyá exist, tó ń sọ àwọn kótókótó kọ̀ọ̀kan, tó ń wí kótókótó, tó ń wí wótòwòrò, tó ṣà ń wá gbogbo ọ̀nà láti make sure wípé wọ́n múfẹ̀ẹ́ lódùn, wọ́n ti ṣubú, ẹ ti fail. Anybody tó bá sọ pé ìfẹ́ ló dùn pé wọn ò ní ṣàṣeyọjú, òun ni ò ní ṣàṣeyọjú. Ẹni tó bá sọ pé YSM ò ní ṣàṣeyọjú, òun ni ò ní ṣàṣeyọjú. Ẹni tó bá sọ pé akíkanjú ọmọ Yorùbá wọn ò ní ṣàṣeyọjú, òun ni ò ní ṣe. Reform social ìfẹ́lódùn náà, everybody reform àpapọ̀ whatsoever, Ọlọ́run á dúró ti gbogbo wa. Káwọn kan kọ́ máa pera wọn lọ́mọ Yorùbá. Yorùbá ní kéèyàn rí di nǹkan, kéèyàn rí òtítọ́ tó wá ń di nǹkan, kéèyàn tó judge. Ẹ tiẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ mọ anything, ẹ kò conclude, ẹ bẹ̀rẹ̀ sí ní pé olóyè Ìgbòho lọ́dàlẹ̀, ẹ ń pè àwa lọ́dàlẹ̀, àwa dalẹ̀ yín, elékan dalẹ̀ yín, Kóìkì dalẹ̀ yín, Kóìkì ṣe gbá ó ṣàwo. Nígbà táwọn ti dalẹ̀, ẹ̀yin ò ṣe má dalẹ̀ kẹ́yìn náà jáde. Àìtí jáde bàbá olóyè Sunday Ìgbòho, tẹ bá rí ní ìrí ọ̀dàlẹ̀, then ẹ̀yẹ wọ ọmọkọ̀, ẹ jáde, ẹ lọ, mo ti máa ń sọ, ẹ lọ ṣe 1% nínú nǹkan tí olóyè Sunday Ìgbòho ṣe. Tó rò bá gbé yín kẹ pè mí lọ́mọ àlè, tí wọ́n bá sáré fi yín ṣàwátì lẹ́sẹ̀kẹsẹ̀, tí àwọn ìjọba mùjẹ̀mú, táwọn Fúlàní mùjẹ̀mùyẹ̀ tó bá sáré kì sí yín, àbí wèrè níyìn ni. Ó má wá ṣe o. Tí aláwa gbé ní sọ́lẹ̀ kékeré náà máa gorí ẹ̀mí o. Ìkìkì irú yín, ẹ̀yin tó pẹ́ láṣẹ̀ṣ àti wálé. Èmi tí mo kéré mi láṣẹ̀ṣ láti rìn fanda nínú Nàìjíríà tí mo wà yìí. Ká má ti sọ̀rọ̀ pé olóyè, ibẹ̀ lẹ́yìn wèrè kan ti wá ń wó tó wòrò. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu ẹ̀kàn fi kan Ìgbòho, tẹ́ ń ṣàbòsí wọn, tẹ́ ń bú wọn, lágbára Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Ìgbòho ní burúkú tó wá ká wọn mọ́lé tó pààyàn sílé, lágbára Ọlọ́run á ṣẹlẹ̀ sí tẹbítẹbí taratara yín. Irú àjẹ́ ti yín, ìwọ tó bá níyà, wọ́n á pa ìyá ẹ̀. Ìyá ẹ̀ náà ronú kú. Ìwọ tó bá lẹ́gbọ̀n, wọ́n á pa ẹ̀gbọ́n ẹ̀ sílé ẹ̀. Ìwọ tó bá ní aláàánú tẹjọ ń ṣe business, wọ́n á pa á sílé ẹ̀. Ṣé olórí burúkú tiẹ̀ níyìn ni? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Kí lẹ gbé, kí lẹ jù? Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wó tó wòrò yẹ́, ìlú òyìnbó sọ mí déèyàn níyì. Àwa táwa Nàìjíríà gba bẹ́tà most of ẹ̀yin tẹ̀ ń ṣe ní yamayama yìí, àgbá tó lómi lókè pariwo. Bẹ́ẹ̀ ni, a mọ àwọn ìyá wa tó wá ń lo òyìnbó tó ẹ̀pọ̀ ọmọlúàbí ni wọ́n. Ṣé ká sọ pé snow ló fẹ́ sí yín lọ́pọlọ ni? Àbí òtútù òyìnbó ló fẹ́ sí yín lọ́pọlọ? Tẹ̀bí ṣe hàn ṣe pé mi ìfẹ́ gan láti because ẹ̀ẹ̀kẹ́ jẹ́ nǹkankan, ẹ̀ẹ̀kẹ́ ní ẹ̀yìn ní, torí ọ̀pọ̀ ṣe ń sọ̀rọ̀ yín ní ẹ̀yìn ní almost finish of video. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe kíkọ tó dé tó ní àwa wò ó ìgbò yín.
ohun tọ́pọ̀lọpọ̀ àwọn alágbára ò ṣe kí n fẹ́ dá sọ́rọ̀ lélẹ́yìí, torí wọ́n mọ̀ pé ìròyìn burúkú kan wà tó jẹ́ pé ẹ sì máa ń wúrò tòróró, gbogbo tó bá ń wùn kẹ́ máa sọ wọ́n ti ké tí wa lọ, tìgbòho làwa ń ṣe, tìgbòho lá dẹ̀ máa ṣe lọ, ẹ lọ kú. Wọ́n gbowó, ó ṣe kíni, àwọn rìsíìtì tí wọ́n fi gbowó tí ẹ̀yin tẹ́ ẹ̀ ń accuse wọn yẹn, tí ẹ bá gbé jáde ẹ ní jèrè gbogbo ọmọ tẹ́ bí, ẹ̀yin olórí burúkú wọ̀nyí, aláìní nǹkan ṣe. Tẹ́ bá tún wá rí tó tún fẹ́ ṣe tó fẹ́ máa dì lọ́ wọn ò jẹ́ káwọn èèyàn jáde, ẹ lè jáde kọ́ pàṣẹ, wọ́n ti pàṣẹ ẹ jáde, ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ jẹ́ kó ṣì dànù. I love you all. This is Roundtable of Truth. Expose Dangote's retirement, Nigeria's food prices, and the hidden economic blueprint of control. We don't talk for trend, we investigate, we expose, we speak for the people. No fear, no favor. Aliko Dangote just retired as chairman of Dangote Sugar Refinery PLC. At first glance, it seems like a simple boardroom shift. But if you understand Nigeria's foundation of wealth, you know this isn't just a career move. This is a rearrangement of power and possibly a tightening of economic control. Let's be clear. This is not gossip, this is not envy, this is analysis, backed by truth, evidence, and suffering Nigerians can testify to. Since colonial times, wealth in Nigeria has not been about creativity. It has been about access to government, access to import licenses, access to monopolies, access to waivers, access to public contracts. And guess what? Dangote became rich not because he created a market, but because he was protected from competition. He got exclusive import rights on sugar, rice, cement, and salt, massive government subsidies, land allocations, and billions in low-interest loans from state-backed banks. Let's now apply economic logic. Example 1. Why is Nigerian rice more expensive than imported rice? Nigerian made 50 kilo rice equals to 45,000 naira. Foreign rice, smuggled, equals to 38,000 naira. Average monthly income in Nigeria equals to 60,000 naira. That means a bag of rice costs 75% of a full month's salary for a low-income Nigerian. Why? Because local companies like Dangote or Olam get exclusive government support, but they don't lower prices. Farmers don't get proper funding. Fertilizers are overpriced. The entire supply chain is controlled. Conclusion: monopoly creates wealth for the few and inflation for the many. Example 2. Dangote cement versus other African countries. Nigeria, Dangote cement equals to 9,500 naira, $6.5. Cameroon, Dangote cement equals to 4,200 naira, $2.9. Ghana, Dangote cement equals to 4,800 naira, $3.3. So wait, you produce in Nigeria and yet we pay double. That's because the government banned other cement brands, increased taxes on imports, gave Dangote land and gas subsidies, yet prices never dropped. Only his net worth increased. Let's break it like street arithmetic. If Dangote sells cement to 1 million Nigerians at 9,000 naira, that's 9 billion naira. If the government gave him 50 billion naira in subsidy and he only spent 10 billion naira in production cost, he makes 49 billion naira clean. And Nigerians are still sleeping on bare floor because they can't afford to build. So when people say he built his empire, the truth is he was given the bricks, the cement, the land, and the contract to build it. Now tell me, how is this true economic growth? Dangote's net worth equals to $16.1 billion. Nigeria's poverty rate equals to 63%, 133 million people. Nigeria's inflation equals to 33% food inflation as of 2024. So what is the meaning of all this money if a loaf of bread is 1,000 naira, tomato is 250 naira per one, electricity is 85 naira per kilowatt hour, and 30 million Nigerians go hungry daily. Yet the same elite who created the cost turn around to donate food as charity. That's like burning someone's house and giving them an umbrella as help. Let's go back to the foundation.
The foundation of Nigerian economic power was built on control, not competition, created through alliances, not innovation, funded through public wealth, not private risk. So now that Dangote is retiring from sugar, ask, is he giving way for younger leaders or is he freeing himself to control oil through his 20 billion